Àjọkẹ́ Adé ó mọ̀ọ́mọ̀ kú ọdún. Mo ráyọ̀ tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún ó sì kú àṣeyẹ. Àjọkẹ́ dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Àbùkù wá ní kọ́ ọ ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dògbò nílé ayé, èkó òjijì wà nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́ ọlọ́run ọba. Gbogbo ohun tí wọ́n ń dùn lọ́rọ̀ rẹ kò wá nídìí kòrò lọ́lọ́ ọlọ́run ọba. Àjọkẹ́ ṣe bí akíkanjú obìnrin ni ọ́, iṣẹ́ rẹ̀ ò wá nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́. Àìsàn ò wá ní kọ́ ọ ọlọ́run ọba mi ò kú ní yí ọ lórí. Ǹlẹ́ arẹwà lóbìnrin, ọmọ tó ṣe rùmúrùmú, gbọ́dọ̀kọ́tà àdúmàdán. Àfínjú arẹwà lóbìnrin ni ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèje lórí ọmọ níṣe. Mariam Àtọkẹ́ Adé ọ níbẹ̀ ní kò gbọ́ bí olúgbogbo ti ń gbọ́. Ó ní kò pẹ́ láyé kọrin kése, ìwọ ò ní dààmú. Wà á dàgbà wà dògbò nílé ayé, wà á bẹ́gbẹ́ pé Àjọkẹ́ ò wà á lálùyọ ni. Mẹ́bí wọn ládùn máa dán, ẹlẹ́rẹ̀kẹ́ ọ máa fi di ṣàpótí. Arẹwà lóbìnrin ni ọmọ tó pọ̀ tọwọ́ tẹsẹ̀ bí ọ̀mẹ̀lẹ̀ àwẹ̀ ni mò ń pè é lọ́wọ́. Àjọkẹ́ ṣàlàmọ́ bí ọjọ́ àmọ́ bí òyìnbó. Mẹ́bí wọn ládára mọ́ fi ti para ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àjọkẹ́ ò arẹwà bí rẹ̀ ṣọ̀wọ́n láyé. Àjọkẹ́ dákun mọ́ gbádùn tí ẹ̀ ò jẹ́ àrí ọdún ẹ̀ lóde. Ìwọ onírẹ̀lẹ̀ ó mọ̀ ga ni, àrédùnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Àjò ló wà wá kéré oko délé, ó ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Mo ráyọ̀ jẹ́rìí lé o. Àjọkẹ́ Adé dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn yèyé rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọn lára ẹ̀sà ojú tì lálọ́ bari ọlá, ọmọ epo dúdú ìgbó ẹ̀kọ́rọ̀. Mẹ́bí wọn lọ́mọ fèníṣẹ́pò ń fèníṣẹ́pò níbi rẹ̀ sànú. Ọmọ wọlé ògbópo ní yàmọ̀dé lára, àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa láàbúrò. Ojú ló fi dúdú tó lọ rí fọmọ fún pupa. Mẹ́bí wọn lọ́mọ ọlọ́pẹ́ mẹ́rìndínlógún tí kìí jẹ́ kára rẹ̀ sá ó gbélé ọkọ. Àjọkẹ́ Adé òní ń wó lọ rèé wọ̀nyìn, ọ̀la ń wó lọ rèé tẹ̀yìn, ọ̀túnla ń wó lọ rèé ta ha. Ọjọ́ mẹ́rin ń wó lọ rèé gbowó ha, ọjọ́ mẹ́rin ń wó lọ rèé ta ha. Wọ́n finú wénú wọ́n wẹ̀mọ́ fúnra wọn. Mẹ́bí wọ́n lọ́mọ ọlọ́pẹ́ kan hàn jẹ́gẹ́ tí regẹ́ o. Àjọkẹ́ ò mẹ́bí wọn lọ́mọ ọlọ́pẹ́ kan hàn jẹ́gẹ́ tí regẹ́ tó ti dìbòdò lájèjé ilé ogun bẹ́ẹ̀ ni kò kúrú. Mẹ́bí wọn lọ́mọ ilépo tí ń bẹ ní mòdẹ, borobara tí ń bẹ lọ́nà ọ̀tàtà. Àjọkẹ́ Adé mo kùtùrí kí n torí sọ̀sọ̀, mo dọ̀bálẹ̀ kébà. Mẹ́bí ohun mẹ́ta lè wọ̀ rẹ̀ sá nínú ilé àwọn yèyé rẹ̀ ni. Àkọ́kọ́ a kì í fi kékeré tí nínú ilé àwọn yèyé rẹ̀. Ẹni bá fi kékeré tí nínú ilé àwọn yèyé rẹ̀, etí irú wọn dé ni. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ a ò gbọ́dọ̀ fi kékeré fọ́ nílé ara rẹ̀ sá. Ẹni bá fi kékeré fọ́ nílé ara rẹ̀ sá, ẹ̀bọ̀ra ní bárù wọn jẹun. Ẹ̀kẹta a ò gbọ́dọ̀ fi agbada ríran jẹun nílé ara rẹ̀ sá ó jàre, torí agbada nípìnlẹ̀ ọ̀rọ̀ nílé ara rẹ̀ sá ó jàre. Mẹ́bí nínú ilé àwọn yèyé rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àjọkẹ́ mo ló kú ọdún, mo ráyọ̀ mo ló sì kú àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá rí ta ní kọrin wíkẹ́ ọlá tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulayi Tarainfẹ́ Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.